Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Alafi olohun ba ko ma ba gugu wa ati ore aje nje tan re ko ma ba gugu wa lokunrin ati lobinrin. Inti amu wa fun wa wale ni lati wa kora wa ohun na ni pe bawo ni a se nse aluwala. Akoko ki a to bere si ni se aluwala an lati se iranti olohun ba oba leke ola. Bawo la se fe se iranti e ohun na ni a so gbolohun bismillah. Ni eyin ta ba ti se bismillah yi tan a fo owo wa mejeji pelu omi a fo daada le meta a je ki omi wo gbogbo arin omo ni ka owo wa awon omo ni ka mewe wa owo wa a je ki omi wo awon arin e daada ba se nwo yi ninu aworan yi leyin eleyi a fi omi si enu wa a fi omi a fi yo enu wa daada le meta gege ba se nwo ninu aworan yi leyin eleyi a fi omi simu a de fin sita a fi omi simu a fin sita a se leyin na ni e meta leyin ta ba se leyin tan a fi omi a fi bo oju wa daada a fi bo daada a je ki omi kari gbogbo oju wa a fi bo be le meta a je ki omi na ko mu oju wa lati ibi waju eyin ori wa titi de bi agbon ati lati bi eti otun titi de bi eti osin a je ko mi kari gbogbo oju wa be a fo daada a se leyin le meta leyin eleyi a fi omi a fi fo apa otun wa le meta a je ki omi yen ko bere lati bi awon ete ti omo ni ka wa titi de bi igunpa a se be le meta a se totun la koko leyin na a bo si tosin a se tosin na be le meta a fi omi fo owo wa daada apa wa daada lati bi awon omo ni ka wa titi de bi igunpa leyin eleyi a mu omi a fi pa ori wa daada a mu lati waju a mu lo si eyin ta ba ti mu deyin a tun mu lateyin na a tun mu wa si waju a je eleyi e kan so la ma se a de le kan mu lati waju lo si eyin nikan to ba ye pe irun wa ba kun le kan so la ma se eleyi leyin eleyi omi to ba seku si wa lowo ta fi pa ori wa laipe ohun na ni a ma mu lo si eti wa ati nu eti ati ita eti a fi omi se kini a fi pa daada e kan so la ma se leyin na leyin ta ba wa se leyin tan a wa mu omi a fi fo ese wa ese otun ati ese osin a koko fo totun le meta leyin na a se a fo tosin na be le meta so lati gbogbo ese wa titi de bi gbogbo gigiri se wa titi de bi koko se ibe na ni omi yan o de.